ọjọ́ náà rèé bí àná lọ́jọ́ tí ọmọ Adéníyì ń sọjọ́ bí ó. bá mi Adémọ́lá ọmọ Adéníyì Àtàndá o ogún ọjọ́ bí ó ní àṣeyí sàmọ́dún ọdún ayọ̀ lẹ́sìn mọ́ṣẹ́. mo rántí ọjọ́ kẹẹ̀ẹ́dógún oṣù kọkànlá ọdún tó kọjá lọ́jọ́ tí ọmọ Adémọ́lá Adéníyì ń sọjọ́ bí ó. ọjọ́ táwọn wíwọ̀n wọ̀nyí ni mo jẹ mọ̀kúntùn ẹran. èmi náà kúkú kọ́ olórí àlùmárì ọba ni ọ̀pọ̀ lẹ́jọ́ sọdún tó kọjá jẹ́ ti dẹni àgbègbè àṣeyí sàmọ́dún bẹ́ẹ̀ ṣe wá sọdún èyí ẹ̀ ṣe lẹ̀mí ìlú tòwó tọmọta ikú bọ̀rọ̀ tí ń parí àwọn wà. olówó orí olúwa kẹ́mi Àlàkẹ́ Sálẹ̀mí ń kí lọ́wọ́ kùkùlájà happy birthday to you. Happy birthday o. àṣeyí sàmọ́dún ọdún ayọ̀ lẹ́sìn ìmọ̀ṣẹ́ kẹ́ẹ̀sọdún nínú owó a ní ẹ̀sọdún ọ̀rọ̀ mọ́rọ̀ láyé ire oore lédè yìí kíbi ó máa yà lójú ọ̀nà yín lọ́jọ́ gbogbo. bàbá olúwa gbé mi níyì Àdùnní Sálẹ̀mí ń kí lọ́wọ́ bàbá òyìn olúwa Adébọ́lá ẹ̀ máa gbọ́rọ̀ ẹnu mi. bàbá àbí olúwa àwọn ọmọdé bí ò ní kú ẹyin náà sì ní bọ́sọ̀nù lọ́dọ̀ ọmọ ẹ̀ máa gbogbo ṣe. bàbá bọ́ìsì Sálẹ̀mí ń kí lọ́wọ́ bàbá bọ́ìsì ni adánimọ́gbàgbé kò sì ní fi yílẹ̀ nígbà kọ̀ọ̀kan torí gbogbo orí tẹ́ ń tún ṣe àwọn orí tẹ́ tí wọ́n tún ṣe gbogbo orí tẹ́ ń tún ṣe kò sì ní padà lẹ́yìn yín ẹ dákẹ́ mọ́ sàmìsàṣẹ. ọmọ wọn nílé àpáàrà lọ́yọ̀ọ́ ọmọ láàfin òjò pàṣẹ kẹrẹ wọn dẹ ọmọ Àtìbà ibi wọn gbé kí olówó gbowó kí ìwọ̀fà ó dá tọwọ́ rẹ̀ lẹ̀ Ọ̀yọ́ ló ní kórìǹkó san pa ọmọ àbàjá wọ́pọ̀ ẹni rí ní fọ́ alábàjá járe lé Ọ̀yọ́ nù joyin lọ́dúndún láláàfin Ọ̀yọ́ kúkú jó nílé àwọn bàbá yín ọmọ màmí Olúwatóyìn Àbíkẹ́ Sálẹ̀mí ń kí lọ́wọ́ bá mi yẹ̀kínní ń kọ́ yẹ̀kínní Ayọ̀ Adé tí wọ́n ń bẹ lálàáfíà ara ẹ dákẹ́ ẹ bá ń ṣètọ́jú àwọn ẹni bí ẹni lágbó Olódùmarè tó dáyé ẹ nígbà ìsàn ló gbà gbogbo wọn bá tó kù tẹ́lò nílé ayé ẹ nímọ̀ nira ìbànújẹ́ yóò ní kàn yín ẹ máa sàmì ṣàṣẹ ẹ máa sàmì bà mí. àjídèwé sánidékù ẹ̀ lírí o àgbóra kọ̀ ṣebó ń sánidìgbé báyé olóko bá pẹ́ nínú ìgbó a máa dàbí èwe ni ẹ ti sọdún èyí náà bẹ́ẹ̀ ṣe wá sọdún èyí ẹ ṣe tẹ̀lé ìlú ikú tó yáwó ní ń pa yín ẹ̀ nígbà ìsàn ló gbà ògbóǹtarìgì nínú agbóhùnsáfẹ́fẹ́ ń Sálẹ̀mí ń kí lọ́wọ́ bàbá tó kọ́mọ lẹ́kọ̀ọ́ òwe ó kọ́mọ lẹ́kọ̀ọ́ ṣẹ́ kíkọ́ ó tún fẹ́ fọ̀rọ̀ Ọlọ́run bọ́ ọmọ ẹ ní kánjú kú lágbára Elédùmarè ọba òní gangan ní sọjọ́ bí yín mo ní dúpẹ́dúpẹ́ mo bá yín mo kí yín kú oríire ìgbà tó bá dìbò yá àmọ́dún a ní a máa kíra wa tìbítì ìran tówó tọmọ àìkú bọ̀rọ̀ tí ń parí àwọn wà ẹ ní bùrìbùrì kẹ́ ẹ bá wọn jíjọ ẹ̀ sí ń tẹ̀yìn ọmọ aráyé ò sì nífẹ̀ẹ́ gba fún yín ló ń jẹ dákẹ́ mọ́ sàmì sàṣẹ àmì o ẹ wá máa ń gbọ́ dídùn orin mi ọmọ ààrẹ àgò búgúbúlù ẹ máa ń gbọ́ dídùn orin mi tó tún borí rùn bá mi lọ ní. Àtàndá o ebi wọ lọmọ wọn lóhùn péjú òun pé bẹ́yìn lọmọ wọn ní lóhùn tó ìkìbá mi báyìí òun péjú arọ́tìwẹ̀ bí òjò ẹ wá máa ń wọ́ nínú ẹnu mi àròyé ní kí yín kú ọjọ́ bí ó bẹ́ẹ̀ ni ìyún náà tó ẹ má má bínú pé mo bá yín láyé mo wá pè yín lóko ọmọ Sàgìtì wọ́n ìwọ̀n ìlàsọ ògbárò ẹ máa ń wọ́ nínú ẹnu mi àwọn nù mo ní kí yín kú ọjọ́ bí ó bẹ́ẹ̀ ni àṣeyí sàmọ́dún ọdún ayọ̀ lẹ́sìn ìmọ̀ọ́sẹ̀ bá mi Adémọ́lá Adéníyì Àtàndá òkun kùkùlájà mo ní happy birthday to you sir. Happy birthday to you.